Lorun Alanu e je se adu fun mi mi o leyan eni nikan mo ni eh on re bayi mo ti ma so fun yin pe mi o ni change mi o ni change ah n gbogbo kan da mi lamu ni bayi ko si change bayi se wa fi mu biscuit fi mu biscuit jare gba mu biscuit la do su ku te nera o ti wa tu gba na gba ko kuro nbi mo ti ma so fun yin a si ju anu we eh olorun ko gbe e lori soke mo fe ra sugar o de ni igbedi de mi se de le o si nbe yen ni won si bi o mo fe ra sugar ni suru ani mo de mo ti n bo ta n pa ru ra sugar o na mo n bo e ile o de ele lo fe ra ko si change o gbugba re ko ni change nkan lo n da mo wa gba ran le o ra sugar bo je n po je n pa ru o de ni igbe soke ka gbe e lori soke ah o ti dide ni mo saraye gun aye mi fun yin e wa fi gun aye mi ta sugar oh e lo ni sugar there is god oh I'm highly disappointed in you daddy o di mi gan fun yin emi gan disappointed in you I'm disappointed who are you wo lo da mi logo wo ni o re o eyin ba so se sumo bi ta ba sise won la ko wo joje mo tun si mall mo ni side of unisi ki ma ba ma ko offering joje o tun ba mi jiyan Hello, sugar. Oh, ogun aye ni mama je. Nonsense. I'm disappointed in you too. Nonsense. You are wrong here. Daddy. Huh? Shiny live chicken. O ti san lo. Ah, o ti tan. Oh, san ta live chicken. O mo ko ri e o pe. To ri ko ri e o pe. Wo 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 te ri. Ma ni kaakiri le ri live chicken. Nonsense. Tu wa lati ri sita. O te ma so mo dele. Kini? Hello, bread. E te ti ma wa ra bread le so pe won fogun aye yin ta sugar. 150 la won to wa nbe won to wa eta kija change daddy won wi pe olohun wa e wa olohun wa wa e fun mi lowo ah but daddy mo explain ogun aye mi fun yin na eh ogun aye mi lowo to fun yin iro oro wo niyan kini ma fi san wa awon bakery hey ah what ah o je ma se se ni amororo ah o ti se mistake ma fi kun ogun eyen mo duro si waju itanu ni bi pepe agbara mo je fi kun ogun aye e wi pe lati oni la waju itanu bo waju shopping mall lewa so mo ko fi si omo abi ko mo de le ni so mo ku omo so ko ki si omo ma je lo si bi itanu o se aye o se mistake o ti se mistake la yi e o gbe ready mi le olorun dide ah oluwa mo dupe laaro yi o ni oruko jesu ami baba ni oruko jesu ami ah mo duro yin mo bere gbega mo duro yin mo bere gbega mo wa yipo yin ologo olorun otito mo wa yipo yin ologo olorun iye oruko jesu oluwa mo dupe tori pe tori pe yin ni asiri agbara mi eyin le n ba mi se mo si shop mi je gbese tori pe en le satileyin mi ni e je ki daddy e karo mo fera bread o le ara to le mi e jo ja mi olorun gba e daddy e karo mo fera bread oluwa mo dupe àwọn tapá abẹ 100 tààrin 200 slice ni 15 torí pé nínú ọjà yìí ẹyin jẹwọ agbára ẹyin jẹwọ ìyanu yín ọlọrun jọ dájú ṣe slice bread yóò gba 700 ni ọlọrun o mo bẹ ọ tapá ti gun lọhùn lọhùn yẹn tó kàn gùn sọhùn 100 tààrin 200 slice yẹn ni 15 tíkè ná ọlọrun o jọ mo bẹ ọ ṣe slice bread yóò gba 700 ni dájú. Ìdè májò já ẹ ti já mò ń bọ̀ sá kí ló sọ jọ rí. Ṣé slice bread yóò gba 700? Ó ti ẹ̀ tó tún sọ. Ṣé wọ́n pé ara lè san? Tára bá jẹ́ sùn tó san púrọ̀rọ̀. Ṣé wọ́n pé ò lè escape ara yẹn ṣá? Láti kí ni mo ṣe? Torí tí ìbá ṣe pé brain ẹ daṣẹ́ lẹ̀ àbòṣíwọṣẹ́. Ó lè sọ pé ó lè sọ pé kí tẹ̀ mú sọ gan. Báìbù sọ wípé àyà yóò pẹ́ ẹ̀yìn àlejò ẹ sì fi ìbẹ̀rù gbogbo sá jáde níbi kọ́ lọ́ fi yín. Àlejò
kejo ko mi ko lo fiyan to sajade wa sita daddy ko ye tori to ba ki se alejo to sapo ni mi ko lo fiyan o ni wa ma kuro to fun ma no bread abi kon jamu eni to bread 15 se ko gba 700 o da o mo ko se ni mo ji o le o mo se o mo ko se ni mo lo ji de mi tu mo tira ah you rubbish wo ti elele eh se do ra mo se pete mi ni shopping mall won fi price shopping mall na I don't know man price eh she business ya pada pay mi bayi tori temi atomo gan genuine lo poju eh no do tin lo mi o eh the bread eh I ka wa ni ti sota ye ah de lo wa po lifting die ja jeyin si